ohun tó àfẹ́ ti iṣẹ́ wa lọ́wọ́ yìí lásìkò yìí ni wípé fuji music ìgbà kan ló affect ohun tó dé affect fuji music lọ́wọ́ yìí ni wípé lásìkò gbà kan tí wọ́n sọ wípé káwọn olórin fuji kí wọ́n má jọ ṣe kòlábò mọ́ kí wọ́n má jọ ṣe orin papọ̀ hip hop wọ́n ṣe orin papọ̀ ó fún wọn lókè àní iṣẹ́ tẹ sọ pé iṣẹ́ tá à ń ṣe tẹni kẹ má tasira yín mọ́ kó sọ pé tẹ fẹ́ dátẹ̀ ní tasira yín bàbá ibi táriwo bá pọ̀ ibẹ̀ lówó wà so fuji ariwo gbọ́dọ̀ pọ̀ ń bẹ̀ a máa kọrin òwe wọ́n ti ń kọ́kọ́ tó bí wa ó dẹ̀ máa wà táyé máa fi tán ni níjọ́ tí wọ́n bá ní kó má kọrin òwe mọ́ iṣẹ́ yẹn máa kú. kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè Fuji Musician Association kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè Fuji Musician Association kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Orin ohun ìrere tí ó gba ìgboro kan báyìí láàrin àwọn olórin fújì lásìkò yìí nìyẹn o wípé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ Saheed Òṣùpá ti lérí léka wípé òun kò tún bá Pasuma jà mọ́ bẹ́ẹ̀ ni Àjíbọ́lá Wàsíù ọmọ ìyàwó àdúgbò pàpà náà ti kọrọbùréètì ọ̀rọ̀ ọ̀hún o ohun tó sì sọ ni pé òun náà kò tún jẹ́ báwọn dárú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́ kò sóni èké èébú kò sóni ẹ̀tẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni olúwaye fújì pàpà Alhaji Wàsíù Àyìndé náà sọ bẹ́ẹ̀ o lọ́gọ́ tí ó ránṣẹ́ sí ọmọ arápálá wípé kò sí jà mọ́ tó fi ránṣẹ́ sí Àyìndé mèrèǹgò kàláṣì níbàdàn wípé gbogbo àwọn pátá káwọn jọ máa bára àwọn ṣe gan màlúù tọ̀nà ṣá o ọkùnrin olórin fújì kan wà níta báyìí o tí wọ́n ń gbọ́ dáadáa lásìkò yìí tí wọ́n ń polongo ẹ̀ kiri Okiki Bright ló ń jẹ́ o ohun tó sì ń tẹnumọ́ fún gbogbo àwọn tó bá fẹ́ gbọ́ ohun tuntun tó mú bọ̀ wá ságbolé fújì ni pé lóòótọ́ ni ìjà ti lè parí tí dúkù mo jù ọ́ kò jù mí ti lè wọlé pátápátá síbẹ̀ orí òwe ariwo gbóngbòngbòn kò ní yé máa ṣẹlẹ̀ o tí àwọn olórin fújì bá fẹ́ kí iṣẹ́ wọn máa tẹ̀síwájú dáadáa nítorí òwe lẹ́ṣin ọ̀rọ̀ náà ni ẹṣin òwe o àti pé gbogbo ohun tó ń jẹ́ orin láyé lónìí àbùdá ká pòwe ká sọ̀kò ọ̀rọ̀ bẹ́ẹ̀ òkò ọ̀rọ̀ kò sẹ́ni tí kò lè báwí o fún ìdí èyí àwọn tó ń sọ pé kò síjà mọ́ kí lágbájá má ta síta mẹ́dò ó ti sọ pé níṣẹ́ ni wọ́n fẹ́ boni fújì láyé jẹ́ kí àwọn ta sí ara wọn dáadáa kò burú o ṣùgbọ́n káwọn máa fi ohun aburú lé pẹ̀mí ara wọn gan mà níṣẹ́ àṣetáàní báwo gan ló ṣe gbé wa débẹ̀ gan ẹ máa bá wa ká lọ. upcoming artist ò jáde oní Bright òótọ́ ni nínú Fuji music kí ló fà á tán fi jáde ọ̀nà tó gbà fà ó pọ̀ ṣùgbọ́n ọ̀nà kan nínú ẹ̀ ni wípé ṣé upcoming artist yẹn náà ṣé wọ́n ń ṣiṣẹ́ tó lé àwọn tó wà ń tàbá ẹ̀dá tó lọ́wọ́ bá dá mi tó bá ń tàì láti jọ ẹnìkan wàhálà ni. Alore TV Alore TV nílé nílé òkúni ẹ máa wò ó. wọ́n ṣe bí ẹni rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n ṣe bí ẹni rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n fojú jẹ ní rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n fojú jẹ ní rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n fòtítọ́ bóró mọ́lẹ̀ àròpẹ́ ní rẹ̀ ni wọ́n èéfín ní wàṣà o kò ṣe bò mọ́lẹ̀ nígbẹ̀yìn ló wá rú wọ́n fojú jẹ ní rẹ̀ wọ́n hùwà ẹni bí ẹ̀wùrẹ́ ní tó ta máa sókè tó yí tó borí tó ń fi àjàlá iṣẹ́ tó tún dunnú tó bá dé táwọn tún máa yìn pẹ́ni retí dé pépé ọmọ ẹ̀dá má lò lè tán kò lè tán lọ́hùn tó rọ́ lọ́hùn tó ṣẹ̀dá wa kò ní ìṣàbòsí láéláé. èyí tẹ wá pè ní pé ẹ fẹ́ fi ó máa na ọ̀kan pàṣẹ yẹn tó bá yá ẹ ṣé òní ṣé kò lè fà yín lápò àbí kò lè fà yín láṣọ ya. ṣe rí bí wọ́n ṣe dá orin gangan fúnra rẹ̀ orin máa ń bá àwọn kan wí ni tó bá bá àwọn kan wí àwọn tó bá wí àwọn òpin mo ti ṣe mistake mi tí mo ń lọ yìí ẹ má dẹ̀ ṣe kí ni má tó ra wọn sọ́nà. Adékúnlé lórúkọ mi Òkìkí Bright láyé mọ̀ mí sí èmi la pèdè bí ẹni ìjẹ́kọ̀ èmi ládékúnlé ìmọ́lẹ̀ Òkìkí onífàájì orin ẹni tó jọ mí kò lóhùn mí lẹ́nu èyí tó ṣe bí ẹni lóhùn kò jọ mí ẹ̀bùn Ọlọ́run lókè ní ẹ̀yin olólùfẹ́ mi Òkìkí Bright lórúkọ mi. àgbọ̀pẹ̀ ń pò wọn kọ̀ọ̀kan lọ́wọ́ yìí ẹ̀ ń ṣàjọ ẹ̀ ń tẹ̀ síra wọn. Ọlọ́run ambition lẹ́ ń sọ yẹn. ambition. ó gbóná ó yẹ orúkú bóyá gbóná bẹ́ẹ̀ ló yẹ tutù ṣe mọ̀ pé ilé ayé ìgbígbóná tutù lọ́lọ́ dalẹ̀ ayé Ọlọ́run dalẹ̀ ayé gbóná ẹni tó bá ṣe àjìyà ẹni tó bá ṣe dáadáa Ọlọ́run á fa mọ́ra bórin yẹn ṣe rí nìyẹn. ẹ ti ẹ fún anú ẹ ọkàn nípa àṣọ. èyí tẹ́ fi nà yín pàṣẹ ẹ kọ́ ká gbọ́. ó nu àwọn ọkàn mi ò ní mo nà yín pàṣẹ. èyí tó nà ọkàn pàṣẹ ẹ kọ́ ká gbọ́. wọ́n ṣe bí ẹni rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n ṣe bí ẹni rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n fojú jẹ ní rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n fojú jẹ ní rẹ̀ wọ́n hùwà ẹni bí wọ́n fòtítọ́ bóró mọ́lẹ̀ àròpẹ́ ní rẹ̀ ni wọ́n èéfín ní wàṣà o kò ṣe bò mọ́lẹ̀ nígbẹ̀yìn ló wá rú wọ́n
jẹ ẹni rè wọ́n hùwà ẹni bí ẹ ò rẹ́ni tó ta máa sókè tó yí tó borí tó ń fi àjàlá iṣẹ́ tó tún dunnú tó bá dé táwọn tún máa yìn pẹ́ni retí dé ó ti gbàgbé pé ọmọ ẹ̀dá má lò lè tán kò lè tán lọ́hùn tó rọ́lọ́hùn tó ṣẹ̀dá wa kò ní ìṣàbòsí láéláé. èyí tẹ wá pè ní pé ẹ fẹ́ fi ó máa na ọkàn pàṣẹ yẹn tó bá jáde ṣé ṣé kò lè fà yín lápò àbí kò lè fà yín láṣọ ya. ṣe rí bí wọ́n ṣe dá orin gangan fúnra rẹ̀ orin máa ń bá àwọn kan wí ni tó bá bá àwọn kan wí àwọn tó bá wí àwọn pé mo ti ṣe mistake mi tí mo ń lọ yìí wọ́n á dẹ̀ ṣe kí ni wọ́n á tóra wọn sọ́nà láyé àwọn bàbá wa Àyìnlá Ọmọwúrà àwọn ẹsẹ̀ àká àwọn náà forin bá wọn fi orin bá àwọn olówó ń yọ̀ wọ́n fi orin tọ́ àwọn èèyàn tó bá fẹ́ ṣìnà wọ́n á fi orin ṣe kí ni wọ́n á fi tọ́ wọn sọ́nà orin máa ń dà gẹ́gẹ́ bí ìkìlọ̀ fẹ́ lómi lé Dr. Sikiru Ayinde Barrister àìmọye orin ẹ̀tẹ́ bá gbọ́ngbà mi bá dẹ̀ máa tọ́ yín sọ́nà á dàbí gbà pé wọ́n advice bó orin ṣe wà nìyẹn ṣẹ́rí tó rí bá ti wá dibi pé kò sí advice bẹ́ẹ̀ mọ̀ pé kákọ̀ jó lásán yẹn ti di wèrè. ẹni àkọ́kọ́ tí ó mú àkùdé bá orin fújì lé ni pé àìbúra ẹni mọ́ àìtakàngbọ̀n mọ́. mo sọ lánàá ohun tó àfẹ́ ti iṣẹ́ wa lọ́wọ́ yìí lásìkò yìí ni wípé fuji music ìgbà kan ló affect ẹ̀ ló tó dé affect fuji music lọ́wọ́ yìí ni wípé lásìkò gbà kan tí wọ́n sọ wípé káwọn olórin fuji kí wọ́n má jọ ṣe kòlábò mọ́ kí wọ́n má jọ ṣe orin papọ̀ hip hop wọ́n ṣe orin papọ̀ ó fún wọn lókè àní iṣẹ́ tẹ sọ pé iṣẹ́ tá à ń ṣe kẹ́ni kẹ́ má ta síra yín náà kò sọ pé tẹ fẹ́ dátẹ̀ ní ta síra yín bàbá ibi táriwo bá pọ̀ ibẹ̀ lówó ń wà so fuji ariwo gbọ́dọ̀ pọ̀ ń bẹ̀ a máa kọrin òwe wọ́n ti ń kọ́ kan tó bí wa ó dẹ̀ máa wà táyé máa fi tán ni níjọ́ tí wọ́n bá ní kó máa kọrin òwe mọ́ iṣẹ́ yẹn máa kú so òun kò possible lówe orin òun là ń lò ń tiẹ̀ lọ́rọ́ orin ní àfọ̀rọ̀wérọ̀ ni níta síra wa ìyá ayé ìyá òde ayé bàbá òde ayé láàrin ṣe but a gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ pé ọ̀rọ̀ yìí even o lè má bẹ́ẹ̀ nìkan kan sọ kó kàn sọ okay for example mo wà nílé ìjọ kan orin yẹn kàn wá sí ọpọlọ mo kàn gbé fóònù mi ni mo dẹ̀ ṣe kíni kan mo dẹ̀ mórí yẹn mo dẹ̀ record ẹ̀ bí mo ṣe record ẹ̀ báyìí èmi kàn post ẹni fáwọn mi kan wà ní America ó pè mí straight Okiki Bright I need to hear this like that wow I need to hear this no thanks so much wà ní 500,000 lákàtà ẹ̀sìn immediately mo rí oríwẹ̀rẹ̀ kọjọ́ náà mo ní nínú orin yẹn tí mo kọ sórí kíni ẹ̀ mo sọ pé ẹni tó bá ẹ̀dá tó bá ti fẹ́ pàtó láyé Mr. Bright tí onítọ̀hún kò gbúdọ̀ bínú tán tó bá ti lè bínú tán kò lè rí tọ́pa òtóró nǹkan ò ní pẹ́ tán béèyàn bá gbà mí létí tí mo bá ń wo tán tí mo fọwọ́ lẹ́rán títìrí tí mo ń tìrì kì í ṣe pé àìlèjà orúkọ musa fún un nítorí pé o bíbí rè ìyẹn ò ṣe fowó rà. táwọn ká gbé ká lé àwọn onífújì sílẹ̀ ká lé wọn lọ́tùn ká lé wọn lọ́sì tálẹ̀ tẹ̀lé tálẹ̀ mú jọ gan. tí mo jọ tẹ́fí fà sáà nà sí àjọ. ìgbà tí bá sọ fún yàn káwọn èèyàn tó mẹni tí mo jọ. ẹ̀yà fẹ́kẹ́ sọ ni. lé Dr. Sikiru Ayinde Barrister ni bàbá ni torí gbogbo ilé wa gan bàrí ni. bó lè ṣe àwọn gbọ́ bó lè gbọ́ tó sí ìwọlẹ́ nínú àwo ẹ̀. mo gbọ́ bàrí láti kékeré tóbi sísí ẹ̀ àwọn tó bá tẹ̀lé mi àwọn fáǹsì mi ò ń kọrin Barrister mi ò mọ̀ kọ ni. kí n kọrin Barrister mi ò ń kọ. ẹ̀kọ́ kan sì títí tó ń tiri. no ó jọra wọn ni ẹgbọ́n bíi tí mo ti bẹ̀rẹ̀ orin ẹbí tí mo ti parí lẹ lọ. ẹ tún lé ka gbọ́. ó sọ wípé ẹni tó bá ti fẹ́ pàtó láyé Mr. Bright tí onítọ̀hún kò gbúdọ̀ bínú tán tó bá ti lè bínú tán kò lè rí tọ́pa òtóró nǹkan ò ní pẹ́ tán béèyàn bá gbà mí létí tí mo bá ń wo tọ̀hún tí mo fọwọ́ lẹ́rán títìrí tí mo ń tìrì kì í ṣe pé ìta ìlẹ̀jà orúkọ mo sá fún un nítorí pé o bíbí rè ìyẹn ò ṣe fowó rà ló mú kí n dákẹ́ o ìbẹ̀rẹ̀ orin yẹn ó yàtọ̀ sí bàbá bí bàbá ṣe lé ńgbà tí irú ẹ̀ ó lè jọ bàbá torí orin lówe ni orin máa ń jọra wọn ṣe understand bó ṣe rí nìyẹn mi ò àwọn tó mọ̀ mi tó ń tẹ̀lé mi wọ́n mọ̀ pé mi ò mórin bàbá kọ bọ̀tí mo gbọ́ dákú Barrister bọ̀tí mo tóbi ṣiṣẹ́ nígbà tí mo kéré mo máa ń gbọ́ orin tí máa sọ kí n kọ́ fún ìṣàjọ ẹ lójú ẹ lè dúró lẹ́mìí kẹ́ bá tèmi mi ò ń gbórin Báṣọ̀run ṣe mo bá rọ́ ni ẹ ṣáà wọlé mi mi ò ń gbórin mi ò ń play orin mo ìjó lórí mi ò ń play orin.
ìgbà kékeré ọmọ jáde ń ta wọ́n pè é bì kan bàbá ìlélẹ ìgbà fọlọ́balẹ̀ gbogbo ọmọ wà lórí social media mo ní wọ́n gbọ́ bàbá ìlélẹ o lè gbọ́ láàrin yẹn ó ti tán mi ò pé mo ra kíṣẹ̀ ìgbésẹ̀ yẹn ni pé ẹ̀dá tó lọ́wọ́ bá dá mi tó bá try láti jọ ẹnìkan wàhálà ni tí n bá gbọ́ orin sí ìdájọ́ lọ tí n bá gbọ́ orin láàrin 3 days tí n bá gbọ́ dáadáa láàrin ọjọ́ kan sílẹ̀ ọjọ́ kejì máa máa kọrin bíi tí. èyí tí a máa ń pọ̀ papọ̀ yìí ìgbà wo ló máa jáde bó ní ká fọkàn sí ìgbà wo ní ká fi lè sí. Ọlọ́run by next month ó máa jáde ṣe bí August láwa ẹ̀. bẹ́ẹ̀ni September inshallah bí kúrò àti láì ó máa jáde. project yẹn ó tẹ́ lò tẹ́ ẹ ná sí. Bàbá mo náwó sí ọ́díò lásán o kí irú mi tó lè sọ wípé mo ná almost 2.something million. lórí ọ́díò millions. kí ló fa sábàbí eléyìí kí ló fà á. Ohun tó fà á ni wípé ṣé mo wípé ilé ayé ta wà yìí mo máa sọ kọ́kọ́ fáwọn èèyàn mo ní wọ́n ní upcoming artist ò jáde mo ní Bright òótọ́ ni inú fuji music kí ló fà á tán fi jáde ọ̀nà tó gbà fà á ó pọ̀ ṣùgbọ́n ọ̀nà kan nínú ẹ̀ ni wípé ṣé upcoming artist yẹn náà ṣé wọ́n ń ṣiṣẹ́ tó lé àwọn tó wà tàbá like aṣọ yìí sì quality aṣọ tí mo wọ lélẹ̀ mo wá dé boutique mo fẹ́ ra aṣọ wọ́n wá ní product mi tún jáde mo wá yẹ product yẹn wò ìgbà tí mo wo product yẹn mo rí pé quality ò tó lè tí mo wọ tẹ́lẹ̀ ṣé mi ní padà sórí eléyìí tí mo wọ tẹ́lẹ̀ but tí tó bá ní new product kọjá ní tí mo wo product yẹn pé ó lè wá ókè o máa jẹ́ kí n try product náà wò so tó o bá ti lè ra àwọn tó wà níwájú àwọn tẹ bá ń bẹ̀ àwọn gbọ́dọ̀ lé wọn bá nà àwọn káwọn náà gbé o pé bàbá yìí náà ò jẹ́ so dídé yín sí agbo fuji sí inú orin fuji ó láwọn tẹ̀ ń lé wájú. àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé mi náà fẹ́ bá wọn àwọn náà ò ní dúró ṣùgbọ́n mi náà máa lé wọn báyẹn ṣe rí nìyẹn à máa lé àwọn tó wà lókè àwọn tó wà lókè náà ò ní dúró ni torí àwọn kan ti wà bẹ́ẹ̀ káwọn náà tó dé táwọn náà lé wọn tí wọ́n jọ wà lókè sí. ẹ tún kọrin lẹ́ẹ̀kan sí ká mọ fi ṣe lọ ẹ kọrin lẹ́ẹ̀kan sí ká mọ fi ṣe lọ. ambition mi ṣẹ̀rí ambition mi eléyìí tí mo rí síbi iṣẹ́ fuji music ti fi wá ní pé I came to change the face of fuji music ìgbà títí dé orí bó ṣe ń lọ orí fuji ṣe ń lọ kò ní dúró orí fuji yá máa ga kò máa ní wálẹ̀ àmì ó lọ ẹ ṣe.